Alaji Alabi Pasuma Oni Maduro Marose Masari Asadi Lai. Many people see only one bow in Yilodio Makaju Makaju Wao Buddha Sikwe Mawa Gualago Obato Chetimumba Panawasi Titio. Tori ikanju omo dola gbogbo eri kologba kokanju laye o gbogbo eri kologba kokanju laye o gbogbo eri kologba ko fakununu ko to debi tin lo gbogbo eri si kolo ni ko sare o gbo orin ti Alhaji Wasu Alabi Pasuma toko gbo yefa oni omo duro maruse ama ma sare asaju o tori ni to sare asaju won mo dari den bi ere won eni opakun nunu ti o tun mura ko mo ri bi ba won tegbe odo we ore mi oro igbiyanju ni mura ko le ba won tegbe mo si wa agu alago sare to kadara re ore mi o debi to nlo mo mo be o debi to nlo mo mo be o debi to nlo ureni to debi tin lo oni won ki o abeni to sare ti o debi tin lo won oni ri lohun o ibi to si ti ku o oni ri bi pada sibe eni ofa kununu bi ejo yo ri ti ese o tori ta ti komo yo dodo re eni oba sare to kadara ki kadara awon ni ajo won dabi tobo te ba gba mu niru yo pada to kadara re lo leni o sare kare eni te fa kununu o pe amode bi te lo yo de le leri ti e yo de le leri ti e na ore mi gbo oro ye ola ile aye mo gbogbon ola ile aye gbogbon onje te nikan je to fi la lelomi je to fi ku o oro te lomi so to fi la lelomi so ti won fi le kiri wo wo mo tin se bi were sasu loko o tele mi ba de orun sasu mu o le gba bo mi yo si o sasu toko gbogbo aye lo ba gbo o iru sasu o lo fe jade si ti e ti ele mo gba bi ti e ona ti ti e ba gba oni ki wo nu o wa o won mo nbere aye won to lo aye ni won nbere aye won to lo gba ni o bere bi won tin lo gba